bàgbé bá láhùn aláhùn aró bálùkò bá láhùn aláhùn oṣù bí lékelèké bá láhùn yóò sì kẹfun ni. mádé tají Rúkàyà àti Ọlájúmọ̀kẹ́ Ṣòwánlé ní àbóròde àgàsúfì Rúkàyà àti àgàsúfì tó à oníníṣẹ́dẹ̀ ìdí ọjọ́ tí wọ́n bí ọ sáyé Ọlájúmọ̀kẹ́ àdísílẹ̀ ló bá wà kó wò dé ẹ̀yìnkùlé ló bá wà kó wò dẹ̀dẹ̀ mi ò pé ọ́ torí ikú mi ò pé ọ́ torí àrùn onílọ́jọ́ bí rẹ yeye wa Ọlájúmọ̀kẹ́ gbẹ̀mí débẹ̀ ni wọ́n ti ń kí ọkú ọjọ́ bí wípé happy birthday to you long life and prosperity yé wa bọ̀ délé bàbá tí wọ́n ti bí ọlọ́mọ Gbadagry èyí tí wọ́n ń pè ní Gbadagry nílé àwọn bàbá tí wọ́n ti bí ọlọ́mọ Egun ajílété níran bàbá rẹ̀ Egun ajílété ìran bàbá yín ló lágbára ìwọ lọmọ òye yọkà mo bá Egun gbélé mi ò gbọ́dọ̀ pé bí ìgbà yín lórúkọ bàbá yín ló ní igbó kẹtù ìwọ ni ọmọ àfikòkò kúnlẹ̀kẹ̀ àfikòkò ń ilẹ̀ fún àlè ọmọ igi mẹ́ta ọ̀nà Egun ìkan sowó ìkan sọ̀lẹ̀kẹ̀ ọ̀kan tó kù ní sọ àlárí bàbá sọ Egun lónìí àǹkárá ìran bàbá rẹ lónìí bàbá ẹlẹ́kẹ̀ ìran bàbá rẹ lónìí gbóògùn tọ̀nù Jùmọ̀kẹ́ o ti bá wọn sọ dín èyí long life and prosperity bàbá níta ní kọ́ni ewì fún ẹ mọ̀ sọ fún wọn wípé ọmọ Adéoyè ní ìpàkó gbọ́sùn ti ọba àṣà lèmi ń jẹ́.